mi ṣe aṣọ ẹlẹ́wọ̀n lára rẹ iná padà lọ. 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 Alágbára tó fa Joseph tó mú jáde nínú túbú tí Joseph ní padà wọ ààfin lọ. Mo jíṣẹ́ bí ikọ̀ Ọlọ́run látòrí pẹpẹ ìlú. Ọlọ́run tó ní gbogbo agbára ní ìkáwọ́. Irú agbára tó lò lọ́jọ́ kìíní àná tó fi gba Joseph tí àlá Joseph fi padà wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ bí o bá rà mí ṣe ọwọ́ agbára náà kó lu akọ́nà sáyé rẹ̀. Mo ní ọwọ́ agbára náà kó lu akọ́nà sínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àṣẹ ọ̀rọ̀ tó lórí ẹ̀. Ẹ̀gbọ́n mo rí ẹnìkan tó ń rẹ̀rìn. Mo rí ẹnìkan tó ń rẹ̀rìn. Lábẹ́ ìpàdé àdúrà tó bẹ́ẹ̀ lónìí yìí, mo sọ pé wo ló máa rẹ́rìn-ín? Ó máa rẹ́rìn ayọ̀ lórí ọ̀rọ̀ ara rẹ, lórí ọ̀rọ̀ àwọn òbí ẹ, lórí ọ̀rọ̀ ọkọ, lórí ìyàwó, lórí ọ̀rọ̀ iṣẹ́, lórí àdáwọlé, lórí òwò ẹ, níbi tó gbé yẹ, lórí orúkọ ọjọ́. Olúwa yóò pa á lẹ́rìn ayọ̀. Olúwa lẹ́rìn mú rí ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn mú rí. Nípasẹ̀ pàdé àdúrà tó wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run mi yóò pa á lẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Kò sì ní yí padà.